Fún gbogbo àwa tí à ń bá mi ká lọ tá à ń dẹ̀ ń fi àwọn fẹ́ràn ọlọ́kan ọ̀jọ̀kan mi sọ́wọ́, mo dúpẹ́ púpọ̀. Mo pè wá níjà lánàá, ìpèníjà náà dá lé lórí transpose matrices o. So mo ní tí wọ́n bá fún wa ní matrices eléyìí tí a wò ní ojú àpàtì mi yìí 01 -2 -103 2 -30. So ìbéèrè náà sọ pé ká wò bóyá matrix eléyìí tẹ́ ń wò yìí bóyá wà symmetric bóyá ó dẹ̀ wà skew symmetric. Ìgbà ọlá máa sọ pé matrix kan wà symmetric, ìgbà ọlá dẹ̀ mọ̀ sọ pé matrix kan wà skew symmetric. Ẹ rí i pé mo ṣàlàyé pé òfin yìí wọ́n fà á yọ látara transpose matrix ni o. Tá a bá rántí ẹ má gbàgbé pé ká pé ń bá ní matrix kan A 1 2 4 5 gẹ́gẹ́ bí àpèjúwe, a ti mọ̀ pé transpose rẹ̀ tá a máa ń kọ pẹ̀lú A transpose. Òun náà ni pé kí ni o, kí n mọ jàrọ̀ row àti column. Tẹ́ bá ṣàkíyèsí matrix A yìí o, ẹ rí i pé 1 2 òun ni row alákọ̀ọ́kọ́, a já sí pé 1 2 yóò mọ̀ di column báyìí. Ilé wọn jẹ́ 1 2. So eléyìí tó jẹ́ row kejì náà òun náà di column yóò jẹ́ 4 5. A já sí pé tí n bá ní matrix mi tí ń wá ń jàrọ̀ row àti column, táwọn element ń bẹ nínú row tẹ́lẹ̀ bá ń da column, àjá sí wípé kí ni o, transpose matrix nìyẹn. Ìgbà ọlá máa sọ pé matrix kan wà symmetric gẹ́gẹ́ bí mo ṣe sọ pé symmetry ó farajọ transpose látara transpose láti fàáyọ láti òfin látara transpose ni o. Tó bá jẹ́ pé n bá ní A transpose mi tó wà ń dọ́gba pẹ̀lú matrix yẹn padà, tó bá fún mi ní matrix kan tí bá ń dọ́gba pẹ̀lú ìgbà tí n bá wá transpose rẹ̀, àgbẹ̀ tó wáyé pé n bá ṣe pàṣípààrọ̀ row àti column tó tún wà fún mi ní matrix yẹn padà, àjá sí pé matrix yẹn wà symmetric o. Gẹ́gẹ́ bí àpèjúwe tí n bá ní 1 6 3 6 4 -5 3 -5 6 kò lè rárá. Ẹ rí pé tí n bá wá A transpose tí n bá jàrọ̀ row àti column, dàdàngọ́mì yìí row ló wà tẹ́lẹ̀ o, ẹ jẹ́ n sọ gbé wá sí column 1 6 3, eléyìí náà row ló wà tẹ́lẹ̀, èyí ó jẹ́ 6 4 -5, eléyìí náà jẹ́ kí ni o 3 -5 6. Ẹ rí pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ matrix yẹn gangan bó ṣe wà tẹ́lẹ̀ tí ń ṣe A, ẹ rí pé ń dọ́gba nígbà tí mo jàrọ̀ row àti column rẹ̀ tí ń ṣe transpose matrix yẹn. Tí transpose yìí tó bá ń dọ́gba pẹ̀lú matrix gangan tó fún wa òun náà, ajá sí pé a máa sọ pé wà symmetric. Skew symmetric yẹn náà ara rẹ̀ ni wọ́n ti yọ. In tó ṣàlékún skew symmetric ni pé kò ní jẹ́ pé transpose matrix kan mọ̀ dọ́gba lásán, yóò mọ̀ dọ́gba pẹ̀lú ká máa multiply matrix yẹn pẹ̀lú -1. Ajá sí pé tí A transpose mi tó bá equal sí -1, tẹ́ bá wá transpose matrix kan tó wà ń dọ́gba pẹ̀lú kẹ́ multiply matrix ìpìlẹ̀ òun pẹ̀lú -1. So tí èmi bá wọn a máa pè ní kíni skew symmetric. Ó wà láwọn òfin tá a lè fi tètè yẹ̀ wò bóyá matrix kan bóyá ó wà skew symmetric àbí ó wà skew symmetric. Nínú òfin interview lè tètè wò náà nígbà tó bá fún yín ní matrix kan kẹ́tì ẹ̀ tó dára yín láàmú kẹ́ tó gbára gbóná láti mọ̀ bóyá yóò wà skew symmetric àbí wà skew symmetric. Ẹ kọ́kọ́ wò pé ṣé ó jẹ́ square matrix náà. Ẹ má gbàgbé kí ni à ń pè ní square matrix. A máa sọ pé matrix kan square matrix ni o tó bá jẹ́ pé ọ̀dà rẹ̀ ó bá jẹ́ m by m. Òun ni pé kí ni o, row nọ́mbà row ó papọ̀ mọ́ nọ́mbà column gẹ́gẹ́ bí 2 by 2 3 by 3 4 by 4, àwọn yẹn ni kí ni o, square matrix. Ajá sí pé tí n bá ní irú nǹkan báyìí 1 2 3 4 5 6, kí ni ọ̀dà matrix yìí 2 by 3. Tó bá ní ká wò pé ṣé matrix yìí jẹ́ kí ni skew matrix, ajá sí pé kò tiẹ̀ lè jẹ́ skew matrix rárá torí pé èsì kí ni o, kì í ṣe square matrix. Gbogbo tó bá jẹ́ mọ́ skew matrix skew symmetric ó gbọ́dọ̀ mọ̀ wà kí ni o, ó gbọ́dọ̀ mọ̀ jẹ́ square matrix. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé kí ni o, gbogbo àwọn tí ó mọ̀ wà ní leading diagonal rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ 0. Ẹ má gbàgbé kí ni a máa ń pè ní leading diagonal. Òun náà ni pé ká pé bá ní matrix kan báyìí 1 2 3 4 5 6 7 8 9. Ẹ rí àwọn matrix eléyìí
tàbí kí n fara báyìí àwọn eléyìí òun là ń pè ní kíni o matrix tó wà ní leading diagonal. So ti yé bá wọn tó yẹ pé gbogbo àwọn element tí ń bẹ nínú leading diagonal tó yẹ pé 0 ni wọ́n 0 0 0 ajá sí kó súnmọ́ pẹ̀lú àfikún pé matrix yẹn bá jẹ́ square ajá sí kó súnmọ́ kó lè jẹ́ skew matrix. Ẹ wá wo ìbéèrè tí wọ́n fún wa o. Ìbéèrè náà sọ pé tí n bá ní kíni o 0 1 minus 2 0 1 minus 2 so minus 1 0 3 minus 1 0 3 ẹlẹ́kẹta ńkọ́ 2 minus 3 0. Ìbéèrè wa ò ní pé káwò báyá yóò mọ jẹ́ symmetric báyá ó dẹ̀ sì mọ jẹ́ kíni o skew symmetric. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé òfin symmetric òun náà ní pé kíni o tí A transpose mi tó bá equal sí A kápẹ́ bá wá transpose matrix yẹn tí bá já rọrú àti kólọ́mù ẹ̀ tó fún mi ní nǹkan kan náà papọ̀ symmetric ni ẹ̀ ọ̀yà ẹja wá A transpose o ẹ̀ pé tẹ́ bá wá transpose matrix yìí ọ̀yà ẹja já rọrú pẹ̀lú kólọ́mù ró ní dàdàngọ́mì yìí wá ẹ̀ sọ di kólọ́mù 0 1 minus 2 minus 1 0 3 2 minus 3 0 ẹ̀ pé tẹ́ bá wò 0 ni o 1 lélẹ́yìí minus 1 ló wà ń bẹ̀ ajá sí pé kò sí kíni kò jọ A transpose mi ṣe kíni o kò equal sí A ìgbà tí A transpose matrix yẹn tí ó fi papọ̀ mọ́ matrix ìpìlẹ̀ ohun ajá sí pé kò wà symmetric so wà skew symmetric ọ̀yà mo ti mọ̀ pé A transpose mi bíbá jẹ́ 0 minus 1 2 1 0 minus 3 minus 2 3 0 so tí èmi bá ẹ rí i pé tí n bá factor negative fún àjáde eléyìí ọmọ jẹ́ kíni o 0 àbí kí wọ́n pé mo multiply pẹ̀lú negative 1 ṣe ìpínlẹ̀ ọmọ jẹ́ 0 1 minus 2 àbí minus 1 0 3 2 minus 3 0 ẹ̀rí pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ ẹ̀rí pé ó papọ̀ mọ́ A o 0 1 minus 2 bẹ́ẹ̀ ni ìlọ́jọ́ wà nírò aláwọ̀kọ́ minus 1 0 3 bẹ́ẹ̀ lọ́wọ́ àbí báyìí náà so 2 minus 3 0 ẹ̀rí pé lè ti papọ̀ mọ́ A eléyìí dẹ̀ sì ní A transpose ajá sí pé A transpose mi ó ń dọ́gba pẹ̀lú negative A kí ló ṣẹlẹ̀ wọn kò wá symmetric kò ṣùgbọ́n wá skew symmetric káwá lọ mọ́ àwọn òfin oríṣiríṣi tún rọ̀ mọ́ transpose yìí o tó yàtọ̀ sí skew symmetric àti symmetric yìí o tí a lè pè ní properties lára wọn ni pé tí n bá wá transpose matrix kan yóò mọ̀ fún mi ní matrix yẹn padà yóò ti bá wọn ṣe mọ̀ dí tó fi jẹ́ bẹ́ẹ̀ tẹ́ bá já rọ row àti column ṣe pé yóò mọ̀ fún yín ní tó wáyé pé order matrix kan tẹ́lẹ̀ bá jẹ́ n by n transpose rẹ̀ yóò mọ̀ fún mi ní kíni o n by m tí n bá tún find the transpose rẹ̀ náà padà ńkọ́ tí n bá já rọ rẹ̀ yóò tún mọ̀ fún mi ní kíni o n by n padà mọ̀ bí agbálá yìí tí mo sọ. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kíni o transpose ìròpọ̀ matrices méjì kan yóò mọ dọ́gba pẹ̀lú ìròpọ̀ transpose wọn lọ́kọ̀ọ̀kan ajá sí pé A plus B transpose yóò mọ fún mi ní A transpose plus B transpose. Ẹlẹ́ẹ̀kẹta inú tí mo tún fẹ́ ká gbọ́ yìí òun náà ni pé kíni o tí bá ní AB transpose yóò mọ dọ́gba pẹ̀lú kíni o AB transpose A transpose òun náà ni pé transpose matrix transpose product matrix méjì kan yóò mọ dọ́gba pẹ̀lú transpose matrix ẹlẹ́ẹ̀kejì yẹn ọ̀dà àwọn ṣe pàtàkì times transpose matrix alákọ̀ọ́kọ́ mo bó ti yọ abáwọn so ibi wáyé ni a mọ̀ dúró sí so tí màá fi máa pàdé yín ní inú fẹ́ràn tó ń bọ̀ ẹ ṣé púpọ̀ ó dìgbà.